Thank you.
ẹsẹ ọgbọmọdé lẹ́ẹ̀kan sí mo kí gbogbo àwọn ọba láyé tó wà lórí ìjọpọ̀ pàápàá àwọn tí wọ́n ti bá wa ṣe àdúrà láti àṣẹ bàbá wa kábíyèsí alẹ́nuà mo kí àwọn ọ̀túnba tí wọ́n wà lórí ìjọpọ̀ bí àwọn bíi àwùjalè chiefs àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ tí wọ́n wà lórí ìjọpọ̀ àwọn ìyálóde àwọn gíwá wọ́n wà lórí ìjọpọ̀ bí pẹ̀lú bàbá gíwá tó jẹ́ olórí gbogbo àwọn gíwá àti àwọn ìyálóde nísìnyìí. Thank you.
at what I would call an enviable height. Now that height cannot be walked by alone. He could not be seen. He could well, very important, exalted, very relevant to our own social, cultural development nowadays, because look at your children. Hey, young man, that is true. Thank you.
Ni orúkọ bàbá wa, kábíyèsí ọ̀nà ìlú wa, bàbá ọ̀pọ̀ ìlú wa, láti bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà.